مولانا الشيخ آدم رضي الله تعالى عنه أبا ودادا رضي الله تعالى عنه بابا ونتي كودا لوني مولانا الشيخ عثمان بابا وبيبو اتيتي اكو اتاكارا بابا وبيكو تيتي تان في فاجي كي بابا وبيكو تيتي تان في رورو كيروني بي ابا رودو جيله لوكو كذا في شك ادم رضي الله تعالى عنه ومولانا الشيخ ادم رضي الله تعالى عنه ابي ادوا لوري كيو ilé ayé ò báyìí kò pamọ́ sáfà kan ilé haúsá kò pamọ́ sí wọn bẹ́ẹ̀ alifa bàbá ńlá mi là kà káàkiri gbogbo àgbáyé àmọ́ lónìí tá a wà bẹ́ẹ̀ yìí a máa gbọ́ àwọn kankan táwọn èèyàn máa sọ ń pa ṣé ka áádọ̀m bàbá wa gbọ́ tí wọ́n sọ ń pa wọ̀n yìí a máa wá wò pé ìjẹ́ bàbá yìí lẹ́tọ̀ọ́ sínú ọ̀rọ̀ báyìí ìjẹ tí wọn sọ fi hẹpì ṣe ga ádẹm ìjẹ tó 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 yẹ ká máa gbọ pa wọn ìtẹkẹ ní ń dàrọ ìlẹ yìí lọwọlọwọ tí kan mú àwọn àgbà pòfẹsọ tí wọn sọ ń pa ṣe ga ádẹm àwọn ọmọ sàkú ìtẹ yìí lọ pé èyí tẹ tún wí pa bàbá ládéje tàlẹ yìí kí la fẹ kú bẹ kí la fẹ kọ bẹ ṣé kí àwa tá pọ kátún lè rí nǹkan fi kú tán ṣé ka hájá mọ̀ ní àbí kí la fẹ́ kún bẹ̀. òfin ni pé. iléeṣẹ́ ádámẹ̀ náà ẹ wí fáyé kí iléeṣẹ́ ádámẹ̀ náà a fẹ́ pọ̀ tẹ̀fí wọ́n parọ́ ta yìí kéèké àlọ́sàn-án kí iléeṣẹ́ ádámẹ̀ náà. Ẹ wí fáyé. Kí lè ṣe ádámẹ̀ náà? Kí lè ṣe ádámẹ̀ náà? Ẹ wí fáyé. Bàbá kan ṣe adúrú wàhálà yìí. Kí lè bá sọ pé ó tún jẹ́ṣẹ̀ tí bàbá yìí ṣe ọmọ aráyé. Kí lè ṣe ádámẹ̀ náà? A fẹ́ gbọ́. Àbálífà gbogbo àwọn tá a bíìlì pé kí wọ́n máa gbówó yìí wá lálẹ́. Iná báwo ṣe ká ádámẹ̀ ń ṣerú wàhálà yìí? Wọ́n bíìlì yẹn. Tẹ̀fí wọ́n pa owó tán yìí kéèké ọlọ́sàn-án. Kí lè ṣe ádámẹ̀ náà? Ẹ wí fáyé. A fẹ́ pé kí lè ṣe bàbá yẹn gan. Kí lè fẹ́ mú nínú tẹ̀ yìí ẹ̀jẹ̀ agbọ́ná. Ìtẹ̀ tẹ̀ ń pa fún wa. Mo ṣe ká ádámẹ̀ ẹnìkan gbá wọlé tí wọ́n ṣe bá kan. Wọ́n ṣe kí lè fẹ́ mú nínú tẹ̀ yẹn gan. Àǹfààní wo ló wà fún bàbá wa pòfẹ́sọ̀? Bàbá wa pòfẹ́sọ̀ tí wọ́n sọ̀rọ̀ yìí kí tẹ́ sọ ń pa bòwúláńdá ṣe ká ádámẹ̀ yìí. Kí lè àǹfààní tá a fẹ́ mú bẹ̀? Iléeṣẹ́ ádámẹ̀ náà ẹ wí fáyé. Iléeṣẹ́ ádámẹ̀ náà ẹ wí fáyé. Kí iléeṣẹ́ ádámẹ̀ náà a fẹ́ gbọ́. Tẹ̀fí wọ́n parọ́ ta yìí kéèké ọlọ́ṣọ́. Kí iléeṣẹ́ ádámẹ̀ náà. Ẹjẹ̀ gbọ́dọ̀ ẹ̀dàkùnrin fún wa. Àǹfààní wo ló wà fún bàbá wa pòfẹ́sọ̀? Kí lè ṣe ádámẹ̀ náà? Ọ̀rọ̀ tó sọ. Ẹ wí fáyé. Káàrí fún ọmọ ṣíkà ádámẹ̀ tí ó wọ̀ pé ṣé ojú ẹ kí wọ́n tún sọ fẹ́ kí wá nídìí náà tó léyìn. Káàrí fún ọmọ kí wọ́n ṣíkà ádámẹ̀. Aláwọ̀ bàbá wọ̀nyí tí wọ́n ti lọ tí wọ́n ti lọ. Ìtí wọ́n ṣe àwa tì sí àlẹ́ ìlú bàbá. Ayé ò rí báyìí gbogbo àwọn bàbá wa sábí tí wọ́n wà ń kalẹ̀ yìí. Àwọn ọgbà lẹ́tọ̀ wà ò gbà. Bàbá Bọ̀kúládé ṣe ká Ádám. A ní ẹfin wọlé pẹ̀lú ọwọ́ ọba tó dá wọn pẹ̀lú gbìyànjú wọn láyé. Bàbá wa lábí àgbà. A ní ẹfin wọlé pẹ̀lú ọba tó dá wọn pẹ̀lú gbìyànjú wọn láyé. Àwa táwa bẹ̀ ní ká bójú tó táwa ní o ṣe tí wọ́n sọ lẹ́yìn wa. Kọjọ́ tó lọ, a ti ní bìtí ṣe ká Ádámẹ̀ parí tiwọn sí. Bìdú ni fàkàrí
ẹni tí ń sọ̀rọ̀ yìí àbí gbogbo ẹni tí ń fi ẹnu ẹ̀ tẹ́kẹ́ sí káádọ́bọ̀ sọ́nú iṣẹ́ sí káádọ́bọ̀ tí wọ́n ti gbé ayé yìí ṣe. Ṣé níbi ká kọtílà ni kọtílà tó ti kọ́ àwọn bàbá yìí lè má gba dùkúrà wọ́n lè má gba pòfẹ́sọ̀ wọ́n lè má ní jámíà àbọ̀ dọ́kítọ̀ wo lójú ọ̀nà kéwù yìí ni ò ní kọjá lára sí káádọ́bọ̀ ìwọ pòfẹ́sọ̀ wo ló fẹ́ gbá rìsẹ́ẹ̀ṣì tó o bá kàn ní bẹ̀rẹ̀ ó kàn ní parí. Bàbá wa ní gàngàn tó kù ní ẹ̀ka àgbo kò gba inú wa lónìí. Kò gba inú wa ọlọ́pàá bá wa ṣàlékún ìtẹ́ ìjẹ́ ṣe káádọ̀. Ẹ̀ka mi nà dáadáa.